حمدا لمن أنعم للأمة الإسلامية بشهر رمضان وجعله محتطب يتزود منها للأيام القادمة. ثم الصلاة والسلام على من بين لأمته ما في رمضان من خيرات وبركات لا تحصى ولا تعد. محمد بن عبد الله خير من وحد وصلى وصام وزكى وأج، وآله آل الوفاء، وصحابته آل الصفا، والسالكين على دربهم إلى يوم الدين، وبعد. فأوصيكم بتقوى الله، إذ هو الأمر الإلهي الموجه إلى عباد المؤمنين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. فإن موضوع خطبتنا في هذا الأسبوع يدور حول انتهى رمضان وبقي الرحمن. أدوكو فون لونوبا ọlọ́run ọba tí a fọpẹ́ fún òun náà ni ọba tí ó fi rọmọdán náà tí ó fi ta wá lọ́rẹ̀ ó ṣe ní ààyè táti máa pèsè fún ọjọ́ ọ̀la táti máa pèsè fún alkiyama ike ọlọ́run àti ìgẹ́ rẹ̀ kó mọ bá ànábì wa muhammad sallallahu alaihi wasallam ẹni tí kò fi ọ̀rọ̀ pamọ́ fún wa lórí oore àti ìbùkún tí ń bẹ nínú oṣù rọmọdán ànábì wa muhammad àti àwọn ará alé ẹ àti àwọn sàábì ẹ àti gbogbo àwọn tó ń tẹ̀lé ojú ọ̀nà wọn títí di ọjọ́ ẹ̀sán ìmọ̀ràn mi àkọ́kọ́ ẹ̀yin ọmọ ìyá mi ní khutbah tèní òun náà ni wípé ẹ̀jẹ̀ abẹ̀rù ọlọ́run ìbẹ̀rù ọlọ́run ọba yìí òun ni ọlọ́run ọba pa gbogbo àwọn ẹrú ẹ̀ láṣẹ àwa olùgbàgbọ́ òdodo ọlọ́run ní mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo ẹ̀bẹ̀rù ọlọ́run ní bó ṣe kẹ́ ẹ̀bẹ̀rù ẹ̀ gan-an ẹnìkan nù yín ò gbọdọ̀ kú àyàfi lẹ́yìn ìgbà tí ẹ bá ti jupájú sẹ́lẹ̀ fún ọlọ́run ọba lónìí pẹ̀lú ògo ọlọ́run ọba ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní khutbah jumat tèní tí ṣe khutbah àkọ́kọ́ lẹ́yìn tí a sọnù ìtúnu ààwẹ̀ tá a parí ìjọsìn ààwẹ̀ rọmọdán títọdún nìtàn ohun tá a fẹ́ sọ nípa rẹ̀ náà ni wípé ìntàhà rọmọdán wàbákì arrahman rọmọdán tí ó ti tán o àmọ́ ọlọ́run ọba àjọkẹ́ ayé sẹ́kù ẹ̀rẹ̀ kí ló jẹ́ ká sọ bẹ́ẹ̀ ni pé já rọmọdán wà mọ́dọ̀ rọmọdán rọmọdán wá ó sì ti lọ ó wá ń bẹ nínú ọmọ ẹ̀dá ènìyàn ẹni tó rèrè jẹ nínú rọmọdán yẹn lọ́pọ̀ yanturu ó sì ń bẹ nínú ọmọ ẹ̀dá ènìyàn ẹni tó pòfo oṣù yẹn kọlọ́run má jẹ́ ká wá sínú wa rọmọdán ti di ohun tí ẹnì kọ̀ọ̀kan wá tí à ń juwọ́ sí lọ́ọ̀kan báyìí nítorí kó ti lọ àmúyẹ ká máa rántí àwọn òru rẹ̀ àwọn ọjọ́ ẹ̀ àtàwọn òru rẹ̀ káwa náà wo bí àwọn ọjọ́ àtòru rọmọdán ọgbọ̀njọ́ tá a lò yẹn bó ṣe kún fún àwọn aṣọ olóore kẹ́kẹ́ látọwọ́ mi látọwọ́ rẹ àájí a máa ṣètò bá ṣe jẹ sahur àájẹ sahur àtúnká ṣùgbà níjọmọ àgbàbíṣẹ lọ
àtúmọ̀ níbi iṣẹ́ wa a mọ̀ kọminú ọlọ́run ọba a mọ̀ sá fún àìdá a mọ̀ ojú a mọ̀ mú àwọn nǹkan dáadáa ṣe a mọ̀ gbọ́rọ̀ ọlọ́run ọba a mọ̀ lọ tafsir a tún wá sínú lẹ́yìn sínú a tún bọ̀ wá kí tàráwì nígbàtá bá kí ṣàìtàn ká tó tún ṣẹ́jú pé a tún ti jí dìde lóru lẹ́ni tó tún jọ́sìn fọlọ́run bá a ṣe lo rọ̀mọ̀dán pẹ̀lú àwọn aṣọ olóore nìyẹn alukuran kíkà ààwẹ̀ gbígbà irun kíkí ní gbogbo ìgbà sadaka ṣíṣe bá a ṣe lo rọ̀mọ̀dán nìyẹn ní kété tí rọ̀mọ̀dán lọ tán nínú tá a kọ́kọ́ rí ni wípé àwọn mọ́sálásí wọ́n tún ṣàfẹ́kù àwọn èèyàn àwọn èèyàn ò wá mọ́sálásí mọ́ mọ́sálásí tó ń kún dẹ́nu tí àwọn èèyàn tí mọ́sálásí míì tó bá kéré àti ẹ̀rọ ààyè jókòó sínú ilé ìta làwọn èèyàn ń jókòó sí ó wá di ààyè tó ṣe wípé ààrẹ èèyàn ń bẹ̀ mọ́ báyìí bó ni wọ́n lọ kí ló tún dé tí ọmọ ẹ̀dá ènìyàn tó ṣe wípé lẹ́yìn ramadan a tún ti padà a tún ti ń wáyé mọ́yà tọ́lọ́run ọba sì fún wa ní adùn ìsúmọ́ òun ọlọ́run ọba tó fún wa gbá a jẹ́ adùn pa súnmọ́ ọlọ́run ọba àwa náà rí adùn yẹn lára ara wa ẹ̀rí ìmọ̀ràn mi sí wa o ní ìmọ̀ràn tí àfàwà abubakri sayidina abubakri sàábé àbí àkàlífà alákọ̀ọ́kọ́ lẹ́yìn ànábì wa muhammad sàásàlá ọ̀rọ̀ tó lákọ̀ọ́lẹ̀ tó sọ tó sì jẹ́ ọ̀rọ̀ tí a mọ̀ rántí gbogbo ìgbà ọ̀rọ̀ ayérayé tó sọ nígbàtí ànábì sàásàlá ń pa òkùnkùndà tó kú ó ní mọ́ńká nàìyá àbúdò muhammadan fàyínà muhammadan kọ̀dìmọ̀t ẹnikẹ́ni tó bá yẹ pé muhammad ló ń jọ́sìn fún muhammad náà ló ti kú yìí wà mọ́ńká nàìyá àbúdò lọ́ha fàyínà lọ́ha ayùn láyàmọ́t àmẹ́ni tó bá yẹ pé ọlọ́run ọba ló ń jọ́sìn fún ọlọ́run ọba àlá àlàyé ni o kìí kú kò sì ní kú láéláé ọ̀rọ̀ yẹn ó wá jẹ́ ọ̀rọ̀ tó wúlò lákòókò yìí náà pé mọ́ńká nàìyá àbúdò rọ̀mọ̀dọ́nà fàyínà rọ̀mọ̀dọ́nà kọ̀dìntàhà ẹni tó bá yẹ pé ramadan ló lákàkún fún ramadan bá ní jọ́sìn fún ramadan ti tán báyìí o wà mọ́ńká nàìyá àbúdò lọ́ha fàyínà lọ́ha ayùn láyàmú ẹni tó bá yẹ pé ọlọ́run ọba ní jọ́sìn fún ọlọ́run ọba ń sẹ̀mí kò ní kú láéláé torí pé ọlọ́run sọ wípé kú lu mọ̀nà lé àfáàn gbogbo ẹnikẹ́ni gbogbo ohunkóhun sí ń bẹ lórí ilẹ̀ òun náà ni ó tàn wàyẹ́bùkọ́ wájú rọ́bíkà zùrùjàláàlì wàlíkìrán ọlọ́run ọba rẹ ọlọ́run ọba àlá ọba tó ní kákó ká pàtàkì ọba tó sì ní gbogbo àpọ́nlé lọ́dọ̀ òun náà lọ́ba tí ó ṣẹ̀kù òun nìkan ni ó ṣẹ̀kù nínú súrọ́tù rahman aya 26 àti 27. bákan náà ó tún sọ wípé wàlà tẹ́dùn máa lọ ìlànà áàkàr mọ́ pé ẹlòmíì gẹ́gẹ́ bí ọlọ́run ní ọlọ́run o láhìláhà ìlàhù kò sọ́ba míì lẹ́yìn ọlọ́run ọba àlá kó lò ṣe ìhálìk gbogbo nǹkan téèyàn lè wò kó pè lọ́lọ́run ọba ní ó tán ló níbẹ̀rẹ̀ ni ó sì tán ìlà wájà ọlọ́run ọba nìkan ni ò ní tán o láhùl hók ìdájọ́ ọwọ́ ẹ̀ ló sì wà wọ ilé ìtújà o bẹ́ẹ̀ sì ni ọlọ́run ọba yìí ọ̀dọ̀ rẹ̀ náà ni gbogbo nǹkan ṣẹ̀rí padà sí nínú súrọ́tù kọ́sọ́s àyà 88. torí díẹ̀
eyin omo iya mi olohun obo ni o seku gbogbo nkan atan ramadan wa yo se lo yo tun wa lodun mi yo tun lo adamo ti eniyan olohun oba ni mo nbe ni gbogbo igba ti o si gba ti o ni si ko si gba kan te so pe o de debi te so pe igba kan lo lo olohun oba nikan lo si ri be o se pataki tori na masharul kiram eyin iko alapanle ninu omo ede ni eyin omo iya mi ninu esin la takunu kallati wala takunu kallati naqadat ghaslaha min ba'di quwwatin ankafa olohun ni e ma da gege bi eni to se yi pe o fowo ara re hun aso abo fowo ara re hun kan hi hun min ba'di quwwatin ankafa leyin igba ti o ti to ti se wahala le lori to wa tun tun kan ye pada ninu suratu nahl l'olohun oba ti so baye fun wa lo ti warn wa baye quran chapter 16 niye ni aya 92 eri awon afa ni a kilarisi omo ede niyan kan to hun aso obirin kan to hun aso o wa hun aso yen o de pari aso yen o de hun daada leyin igba to hun tan lo ba bere si ni tu pale o wa pada so aso yen na di owu o wa tu pale lo awon afa ni fa'al adha fi'lu fi'lu insani aqil se ye ki onilakaye nu omo ede eniyan o se be sese si omo ede eniyan ti lakaye nbe fun niyan keyan o se nkan daadaa ko wa tun baje keyan mole funra lara re ko tun wa tun tun wo eri masharul kiram eyin omo iya mi alapanle inna dinana wa dinul istiqama esin islam esin ki eyan ma be lori daada ni gbogbo igba ni o la yasluhu fihi atalawun wa talafut wa zawghan ko ba nkan mu ninu esin ki eyan ma duro soju kan ko ma wo yin won olohun so fun ojise olohun anabi wa muhammad sallallahu eni to fe sin islam ran fastakim ile anabi do dede kama umirt gege bi a se pa ilase wa man taba maak atawon ti won ba tun be pelu e ti won ti seri pada sodo olohun ba pelu e wala tatugo e ma gberu gbon ri e ma koja aye inna ubi ma tamaluna basir olohun ba ri gbogbo nkan te nse fastaqim ala amri la iye na ni wi pe e ma be lori ase olohun oba ni gbogbo igba istaqim ala ta'a e ma be lori awon tolohun oba se ni ọ̀ràn yàn àwọn iṣẹ́ rere tó pàṣẹ rẹ̀ atatalkọ títí tí ẹ fi lọ pàdé ọlọ́run ọba fàyàkúnù dálíka yaumu eid tí ọjọ́ yẹn máa wá jẹ́ ọjọ́ ọdún fòyín yaumu eid kal akiki ọjọ́ ọdún pàtàkì ọjọ́ ọdún tòótọ́ yẹn náà ni ọjọ́ ọdúnnú gidi qala rabbuna jalla wa ala olohun oba wa tun so pe wa bud rabbaka hatta yatiyaka al yaqin mo jo se fun olohun oba re titi ti a mo daju o fi de inu suratul hijr quran chapter 15 ni aya 99
wali yakin un tan wa npe la mo daju tan so pe titi ta mo daju o fi de al maut o na ni ku ye ni pe mo jo se fun olorun oba re titi ku o fi de ni mo jo se fun olorun oba losu kan ko wa pa olorun oba ti losu mi ti ku ba de nko fakun robaniya wala takun ramadaniya eje olujose fun eje ni olohun e ma je eni ramadan elesin ramadan lelomi gba ramadan ba de ni kirun gba ramadan ba de ni gbawe gba ramadan ba de ni jidide loru gba ramadan ba de o na ni o mo gba ti ramadan ba de o na ni o ma nse orisirisi awon ise rere gba ti ramadan ba de o lo ma nse ise rere gba ti ramadan ba de o lo ma nse ise rere gba ti ramadan ba de o lo ma nse sodako o lo ma nde bi po eri istaqim e je ki a wa lori dada alato atella lori awon ase igboro solorun oba lenu wala tatalau win e ma ja je ni ti yo mo lo waju ti o mo lo eyin awon afa so yi pe la ma ja Uthaifatu ibn al-Yamin as-sahabi al-jalil ibn Yaman as-sahabi al-jalil al-maut woni gbati Uthaifa ibn al-Yaman to wa ni ojuku jalasa Abdullah ibn Mas'ud inda ra'si Abdullah ibn Mas'ud o wa joko si gbere fa call o wa so fun wi pe a o si ni ba minimana faqala lahu alam yati kal yakin o wa so fun pe se amadaju so ti de qala ibn mas'ud wa so pe bala wa izzati rabbi beni eri obura pelu pataki iye olorun oba mi wa qala la udhaifa udhaifa wa so yi pe fayaka watalawun odowo re o sora kuro ni bi imo lo waju lo eyin imo do soju kan o fa ina udinullahi wahid ese olorun oba eso ese yokan ni o ese yokan ni o eri tori die won tun so fun okan ninu awon eni re ayuhuma afdal rajab am sha'ban ewo lo lola julo se rajab ni abi sha'ban faqal eni yen dan pe kun robaniya wala takun shabaniya idan temi si bere to bere ni wi pe olorun oba eni olorun ni ko je o eri mo je ni shaban mo so jo sin dinu shaban la budda an tathbuta wa tastabir wa turabbi ya nafsaka wa talzamaha lori die o doran yan yi pe ki gbogbo wa ka duro dede lo duro dede sise suru ni farada ko si tre ni emi ara re ko si do lori be
La zalat al amalu ba'da Ramadan. Awon se leyin ti Ramadan ti lotan lam tan kote. Ki se pe ise ti tan. Oshu ise lo shu Ramadan, oshu ise lo shu Ramadan, oshu ise lo shu Ramadan. An fe nu pe gugu ana de sise nu e. Se ti Ramadan ba ti wa lotan ko sise mo ni e. Fal Quran la yuhjar bi mujarrad intihahi Ramadan. A ki n pa al Quran ti latari pe Ramadan ti lo o. Eri. A ki n pa ti. Bal hafau ala wirdika athabit fihi. Oyin to ye ko moju to ye ka moju to na ni pe un ta ma nka an to ye ka ka ninu alquran agbodo moju to wa kadhalika alqiyam lam tanqati ka dide loru fun olorun oba ko pari sinu ramadan fa nabiyyu kana la yatruku qiyam al-layl sawa an kana fi ramadan aw ghairi min ash-shuhur hatta idha fatahu yawman min waja aw ghairihi salla min an-nahari 12 raka ojise olorun anabi wa muhammad sallallahu alaihi wasallam ki gbe qiyamul layl tahajjud ka dide loru ka kirun fọlọrun raka meji la le se ni raka merin ni raka mefa ni raka mejo ni qiyamul layl ojise olorun oba anabi wa muhammad sallallahu alaihi wasallam ki gbe ju le nigba kan el boya nu ramadan ni o boya ngba ti se ramadan ni o anabi gbe ju sile to te fi de bi wi pe ijo tara o ba le ti o latara be ti o wa le jidide loru yo si tun san irun yen pada pelu raka mejila lo fun ojo yen eri to ntumo si bi pe ojo ti ara ti wa na o ba le ti a le ri tahajjud wa ki pelu diwo kan tabi keji eri raka mejila nbe fun wa to ye ki ko to di pe zuri to ta gbodo ti ki ta gbodo ki eri lati san qiyamu layl yen pada wa siyamu lam yanqati fa alayka bi anwa'i siyam awe na o tan sinu ramadan orisirisi awe ni nbe o tato wo ha ni awe awon asegbore ramadan oran yan ni awon awe wa ku ti won ti se awe oran yan sugbon ti a ja awe asegbore to se yi pe ijo se fọlọrun oba naa ni won wa fun eri bakan na oni anu awon awe ti nbe o na da awe ojo alamisi ojo Thursday atojo Monday awe ojo arafa nbe koda awe mefa nbe ta ba se Ramadan tan bayi ninu osu Shawwal to ye ka gba atali itikaf itikaf o pari sinu Ramadan itikaf ni ka lo si masalasi ka wa nu masalasi fa koko kan to wu wa ta fe fe wa nbe ta de fi jo se folon eri ko pari sinu Ramadan o kan gboruko leri o han pupo ni eyin ni mewa gbeyin ni osu Ramadan tori Lailatul Qadr ni eri itikaf ona jo se kan ni to se yi pe ati nu Ramadan ateyin Ramadan lo ye ka ma fi ba masalasi lo ka ma tun gbesan lodo Olorun oba eri tori ide eyin omo ya mi eje ki a tun pada si di ise olore eri ori ire ni fun ni kokan wa eri en to se wi pe
a ojo ori e isemi e o lu lori dada er leni to npale mo fun esan olorun oba oba ti o yese wa wo fini fini to si ri gbogbo nkan er ti o yese wa wo fini fini eje ke ni kokan ka dide ka mojuto tori die eyan omo iya mi eyan ololufe mi istashibu ruha ramadan ruha almudawama ejo alu anfani osu ramadan yen ka wa je ki a eni kokan wa na ki a atun tesiwaju ka dun nimo awon nkan ta nse ka lu anfani ramadan yen ka je ki nkan ta nse ka je ko tesiwaju ko si ma lo be el be na ni awon wa re ka mojuto ko ba mu nigba ti ramadan lo tan ka ma wa buyan ka ma yin odi ka ma ja ka ma se keta er o ye ki eni kokan wa ka da pada si orile saarin omo ede niyan imo tani lore imo naana tan imo boni lebun ini amojuko kuro nibi gbogbo awon nkan to se yi pe olorun oba o fe to se lewo ka wa mojuto gbogbo awon nkan to olorun oba fe aqulu ma tasma'un astaghfirullah li wa lakum wa li sa'iril muslimin innahu wal ghafurur rahim e ka toro aforijin lo sodo olorun oba emi na so oro mi ti mo n ba yin so yi deni si n toro aforijin lo sodo olorun oba funra mi ati fun yin ati fun gbogbo awon muslimi oba alaforijin oba oneke on lolorun alhamdulillahi rabbil alamin alladhi kataba ramadana ala ibadihi almu'minin thumma as-salatu was-salam ala rasulihi muhammad الذي سن صيام ستة بعد رمضان وآله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين وبعد أدوكو فولون أبا توشي رمضان ني أوران يان فون أوا إرو إ أولوغبو دودو يكي أولون أتي غيري فون النبي محمد صلى الله عليه وسلم النبي تي أو جي بي كاغبا أوا ميفا لين رمضان ni osu to tele ramadan to tele osu ramadan to se ni a sunna ara re a ike olorun oba ko mo ba won ara ile atawon sabe ati gbugbo awon ti won tele won pelu daada atawon ti o tun mo tele won titi di ojo esan leyin be ikhwatal iman eyan mo ya ninu esin ان الله تعالى قد شرع لكم بعد رمضان اعمال صالحه تتميما لاعمالكم وقريبا لكم عند مليككم وعلامه على قبول اعمالكم ومن هذه الاعمال الصالحه صيام ست من شوال ايوم يامي اولون اوبا اوبا لا leyin ramadan o tun gbe ise olore kale fun wa awon ise olore ki ise wa ko le ka le ba fi sase pe awon ise teni kokan wa se ko si le ba je ohun ti a tun fi sumo olorun oba wa si ko si tun ma je ami fun a ami pe olorun oba gba ise wa ta se ninu ramadan ninu awon ise to olorun oba gbe kale o na ni awe ojo mefa ninu osu shawal osu ta wa nbe yi ni won pe osu shawal o na ni osu to tele osu ramadan ti ramadan ba ti tan bayi osu to tele o ni won pe ni shawal ojo akoko ninu osu shawal la ma sodun awe eh torina inu osu yen
nla wa bayi ninu sahih muslim abu ayub o gba hadith kan wa pe anna rasulullah sallallahu alaihi wasallam qal pe anna sallallahu alaihi wasallam so yi pe man soma ramadan enikeni to ba gba ramadan summa atba'u sita min shawwal o wa fi tele ramadan yen ojo mefa awe mefa ninu osu shawwal kana kasiyamu dar o da bi gba to fi gbogbo ose mi to fi gba awe tabi ka so yi pe o da bi gba to fi odidi olo kan to fi gba awe won wa ni kini idi abi ogbon tin be ninu igbawe ninu osu yi ikmatu siyam fi hadha shahr ogbon tin be ninu igbawe losu yi ninu awon ogbon tin be ninu e gege bi ofin esin bi o sese o na ni pe siyam sit kanafila ma al farido tujbiru ma thaluma wa takmulu ma naqasa awe mefa ninu osu shawal nafila ni iye na ni nafila ti ma nbe pelu awon oranyan fapere baba kirun zur ani nafila meji taanya leyin re taba ki magribi tan ani nafila meji taanya leyin re won ni eleyi o nbe fun wi pe o ma nsatunse ohun ti o ba je abujenje ko o mo n pe awon abuku ti ma nbe ninu orun wa bakana wa dalilu ala adami sa'mati min ramadan wal istidad li muwasalati ta'a o tun je elekeji ni pe o tun je apere wi pe ise rere o ti suwa ati wa fedo asi tun gbaradi lati te siwaju pelu ijose fun olohun o to tumo si ni e mu wa salatu ta alamatu ala qabuli ma qablaha aitho la asanati taqulu ukhti wa siratu mithlu dhalik ima fi ise olore ima se ise olore leyin ise olore kan apere pe olohun oba gba ile ita kokoko se ni ise olore ni ramadan ta se atun wa tun fi ise olore mi tele apere pe eyi ta kokoko se yen o ja tewo gba ni waju olohun ni tori pe ogbo se olore pata lo mo nkigbe omo ya mi da iye ni wi pe ise olore o tun ma bere fun iru re mi eri siyamu ramadan sababul maghfira bi innillah ramadan o je nti mo bi ki olorun ba ku fori jini wa siyamu siti min shawa shukru ala hadhihi ni'ma ka wa gba we mefa leyin ramadan ninu osu shawal an fi dupe fun olorun oba ni pe o ti se maghfira aforiji o ti se fun wa won ni akoko ramadan na ikeyi ge ni arin ramadan aforiji ni igbeyin ramadan iseru domo
iyẹn náà ni pé ìbọ́kùn ná kúrò lọ́rùn ẹni onígbẹ̀yìn Ramadan báwọn bàbá wa ṣe mọ́ ń kọ́ nìyẹn ẹ̀rì torí díẹ̀ ìyẹn ni àwọn ìdí tí ṣàwà tó fi wà bó ṣe wà a mọ̀ sí fatu ìyá omi wọ́n ní àwọn ọjọ́ tá a fi ń gbá àwẹ̀ yẹn báwo ló ṣe yẹ kó rí wọ́n ní ìyẹn náà ni wípé ìgbà wo ló yẹ ká gbà àwọn àáfàá gbà wípé a ti lè bẹ̀rẹ̀ ní ọjọ́ kejì ọdún a sì lè gbà léraléra lọ́dọ̀ imam shafi bó ṣe rí nìyẹn ẹ̀rì bákan náà ó ń bẹ nínú àwọn tí wọ́n gbà wípé ó lè mọ́tò tẹ̀léra wọn ẹ̀rì wọ́n á ṣe yàtọ̀ láàrin kó tò tẹ̀léra wọn àti kí a gbà á ní katakata ká gbà kan kó tó tóbi ọjọ́ méjì àbújọ́ mẹ́ta ká tún gbà mí kó tóbi ọjọ́ méjì àbújọ́ mẹ́ta ká tún gbà mí kó sàjẹ́ pé mẹ́fà yẹn pé sínú oṣù ṣàwàl ó wà nínú wọn tí ò ṣe yàtọ̀ láàrin rẹ̀ nínú wọn ni mọ́sàbù ìmọ́ọ̀mù ahmad ẹ̀rì àwọn sì gbà wípé kò gbọ́dọ̀ tẹ̀lé ọjọ́ sínú gangan torí pé àwọn ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tí a gbọ́dọ̀ ṣègbàláàyè fúnra ẹni ká jẹun ká mú ẹ̀rì àwọn sáwà gbà wípé a ń láti gbà ẹ̀rì a ń láti gba ọjọ́ mẹ́ta a gba ọjọ́ mẹ́ta kó tó di wípé 13, 14, 15 oṣù ojú ọ̀run pé ẹ̀rì a gba ọjọ́ mẹ́ta síwájú 13, 14, 15 oṣù ojú ọ̀run tá a mọ̀ sí ayyamul bid tá a bá ti wá gba ọjọ́ mẹ́ta yẹn a wá tún gba ọjọ́ mẹ́ta 13, 14, 15 yẹn a wá pé mẹ́fà ọjọ́ mẹ́ta before 13, 14, 15 a tún wá gba 13, 14, 15 yẹn a wá di ọjọ́ mẹ́fà ẹ̀rì tàbí bẹ́ẹ̀ kọ́ ká gba 13, 14, 15 ká a tún wá gba ọjọ́ mẹ́ta lẹ́yìn ẹ̀ ẹ̀rì báwọn míì ṣe sọ nìyẹn nínú wọn ni àáfàá wa muhammad abdulrazak àwọn àáfàá tún ṣe ìyapa ẹnu ìyẹn náà ni pé wọ́n sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lórí àwọn ọjọ́ mẹ́fà yẹn fún ẹni tó bá jẹ́ kó jẹ àwẹ̀ sọ́rùn àwọn kan gbà wípé lẹ́yìn ìgbà téèyàn bá tó ti san àwẹ̀ téèyàn jẹ sọ́rùn àwẹ̀ rọ̀mọ́dán téèyàn jẹ sọ́rùn tán ló tó yẹ kéèyàn san bẹ́ẹ̀ ni àwọn míì gbà wípé ọlá ti ń bẹ fún ká gbà àwẹ̀ mẹ́fà nínú oṣù ṣàwàl yóò mọ bẹ fún ẹnikẹ́ni tó bá ṣe yí pé ó já àwẹ̀ Ramadan tó dẹ̀ jẹ́ pé ó ní excuse. Ẹ̀rì tó fi já àwẹ̀ Ramadan ẹ̀rì ìyẹn ni wípé ó wá lè gba àwẹ̀ sítù ṣàwàl yẹn ẹ̀rì lẹ́yìn ìgbà náà kó ṣẹ̀ wá gba èyí tó já nínú Ramadan
o de nbe ninu awon afa ti won gba wi pe won ti won gba wi pe awe oto gede ngbe o na ni situ shawal ta ba wa wo ka san ramadan pada aye gba ki so na yan ni wi pe ka san ninu shawal oni tori pe olodun so yi pe aya ma ma do that awe ramadan o la won ojo oni yojo to je faman kana min ku maridon au ala safar eni keni ti ma nbe ni ori aisan abi lori rin ajo ninu yin ko jawe fa yin datu min ayamin o kha ko san pada leyin ni awon ojo mi leyin awe ki se pe dandan ni ko je nu shawal eri tori die eleyin na je ninu awon kan ti awon afa ti won so o fi wa je pe a lati mojuto awon nkan wonyi keni kokan wa na ka gbianju ka ri wi pe agba awe yen awe mefa inu osu shawal yen awon kan ti bere bayi awon kan ma se bere ni olorun oba ko gba papo fun gugu eni kokan wa awa na ta ti bere olorun ko je ki a ri bere olorun ba ko dan ko ma sa se ni ron fun eni kokan wa اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وارزقنا وارنا الباطل باطلا وارزقنا اجتنابه ولا تجعل متلبسا ملتبسا علينا فنذل ونشقى اللهم آمنا في أوطاننا وافت إخواننا المجاهدين في كل بقعة وكن معهم ولا تكن عليهم وفرج المعتقلين منهم برحمتك يا ارحم الراحمين اللهم اغفر لوالدينا ومشايخنا ولسائر المسلمين الايام والاموات انك مجيب الدعوات والاجابه الجدير والقادر عليه وصلى الله على نبينا محمد وعلى اله وصحبه اجمعين.